Daddy. Ẹkùn lọ bí pàǹgò bí. Ẹkùn abìjàwàrà. Ẹkùn ọkọ àwọn obìnrin. Daddy. Ọ̀làmọ́lẹ̀ pàǹgò yára. Ọmọ ẹ̀. Kò sí náà. Kò ní sẹ́kùn ní jẹ́nẹ́tọ̀ ni. Èrè kò. Wọ́n pọ̀ lọ́dún jáde. Èyà. Power bank kí ẹ máa fi ń ṣáàjì fóònù yẹn ni mo ní kí wọ́n yá lọ́wọ́. Kò sí yọnu wọ́n lè sọmọ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ́gbò ń bẹ nílẹ̀ èpo ẹ̀gbò tí a jẹ́wọ́ pé sẹ́ńgì lọ fẹ́ sàkọ́ òun ní èmi náà fẹ́ lò tẹ́lẹ̀ rí. wọ́n sábà ń gbádùn àwọn sọ́jà yẹn dáàdì rẹ̀ náà. àbí ọjà rẹ̀ dáàdì. ẹ̀kọ́ ọkọ̀ gbogbo wọn. ṣé bọ́ọ̀lù kékeré ni èyí dàbí kíni. Power bank ló náà. Èwo. Eléyìí power bank ni. Tí yín tóbi òun kéré power bank ni. Ẹ ṣe gan sàdáàdì máa dá padà sí. Wà ní lórí ìrìn ọ̀dà mi ṣé orí ìrìn ọ̀fẹ́ sọ tí ó gbà fún ọ ni. Kí ló ṣẹlẹ̀ dáàdì? Ṣé mo ṣe é tẹ́lẹ̀ ni? Sọ àwọn wà mí ni. Ọ̀rùn bí ọ ni mo ní sọ wà mí ni. Kò yé mi. Èrò lọ pa fóònù ni. Power bank ni dáàdì. Èyí. Power bank ni. Ó sì ìnà. Power bank ni dáàdì. Orí rẹ̀ dàrú. Ọwọ́ àgbà power bank lọ́wọ́ mi. Orí sáàjì power bank. Dáàdì kò ṣe kankan fún mi ò sí níbà yìí. Mo fẹ́ fi cháàjì ẹ̀ kí n gbá lọ́sọ̀rọ̀. Ọlọ́run yóò yàrá bá ní kàárọ̀. Ìní bẹ́ẹ̀ sọ pé sọ ń wà mí ni. Èrò rádaràdà wo nu. Ẹ fún mi ní power bank kò lè tó bẹ́ẹ̀ sọ. Kò sí. Torí pé wọ́n wà mí ẹ kò sí. Power bank tèmi lè fi ń bèrè àti kọ́ọ̀dù. Ọba bùnmí so ni kò bùnmí so kò gbà lọ́wọ́ mi. Èyí jẹ́ pọ́símẹ̀tì fún ẹ. Lórí power bank mi. Lórí power bank tèmi náà. Sọ wá ń wà ní tí ọdọ́gbọ́n gbà. Ọmọ pé o still by àfọgbọ́nsẹ̀ nu. Ọmọ túmọ̀ ẹni. Bẹ́ẹ̀ bá kàwé mọ kárẹ́kọ́ náà. Mo kọ gbọ́ orí. Kò sí fún mi bí mo fi ní kẹ́ fún mi ní power bank kí n fi gbaná sórí power bank kí n charge power bank. Mo fi lé ọ lọ́wọ́ nítorí pé kó o lè fi lo fóònù rẹ. Ọ̀hún fi ń ṣáàgì power bank rẹ. Dèdèrè ló pè mí ni. Àbórí eléyìí dàrú. Àbórí ẹ̀yí ni. Kí ló kó sí gan pàpà kò yé mi. Ọlọ́run yóò yá àlùbáríkà rọ. Bó tiẹ̀ pé pọ́ bẹ́ẹ̀ mú wa.